ẹ̀lẹ́ ńlẹ̀ agoro yín bẹ̀ wọ̀n ẹ̀lẹ́ mo akínyìn lọ́kùnrin lóbìnrin akínyìn lákọ̀ọ́kọ́ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run elédùà tó jẹ́ pé tó ṣeéṣe fún wa ta lọ ní ọ̀sẹ̀ tòun ta tún padà pẹ̀lú ayọ̀ ní ọ̀sẹ̀ tòní jọjí ọlálèmí jẹ́ gẹ́gẹ́ bẹ ṣe mọ̀ orúkọ mi ò yá kò yí padà ọ̀rẹ́ mi yebuwa ni my name never change and I no go change am ọlágunkọ̀yà lèmi jẹ́ èmi lọ́mọ ọmọ ìlápòrò ògbódòmùsà ọmọ jòlómòdù ọmọ ṣàlẹ̀gẹ̀gẹ̀ bí ẹni tí òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n ọ̀rọ̀ mọ ara wọn bẹ ńlẹ̀ ọmọ owó ńlá tí ń bolè lẹ́rù ọmọ lè gbé gbégbé wọn lè gbé oríta fàájì lètò èmi àti bàbá mi láwà ní agodo ń bí evangelist ọbatọlá wọn wà ń bí. Tọ́ aké gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé ẹ̀kọ́ àbọ̀ sí orí ètò yìí à ń kín ní tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ à kí ń tológun tológun lọ́pọ̀lọpọ̀ ọgbà àkìrà mi nídìí bàbá àdé nídìí bàbá ká mà ní ti yeye èmi lọmọ ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ìkòyí ọmọ wòyíra kò má bàa rẹ rúkẹrú erúkẹrú abilala lẹnu ìkòyí ìkòyí ọgbọn rò dín adìgì dẹrù oògùn nù ara ní gbọ́ra adìgì dẹrù oògùn nù ìkòyí òsínmi ogun ara ni ó ti wà lé ní ìrò ìkòyí òsínmi ogun bẹ́ẹ̀ni ó ní kòyí dẹrù sílẹ̀ mi ò dẹrù ìyàwó ẹrù ìjàmódì yẹn nílé ìyá ní ti bábá èmi lọ́mọ adákùnmọ́ dátọ̀lẹ́ adákùnmọ́ dátà ìrójú tanjaroju kó tó fọmọ tiẹ̀ ṣàkúnlẹ̀ bọ́ ọmọ arígbánlá buwó ẹyọ ọmọ òṣàpé méjì ọmọ akọhùn akọhùn bìsà ọmọ alẹ́ rífọ ọkẹ tí ọba abọ́ba máṣẹ oníbo òṣìṣẹ́ wà lówó bó ṣe àtúnlówó àbí lóríta fàájì náà ni olóje ológun lóríta fàájì lórí rédíò yìí ìkànnì yìí number one community radio station in the whole north america distinct fm òun náà ni ẹ máa bá wa kalọ oríta fàájì junction of entertainment let's go there. Tẹ̀lé lẹ́ẹ̀kan yẹn báwo lẹ́tún ṣe wá mú kòyí mọ́ tóní kòyí yẹn a kì í níbi ìyá ká má ní ti bàbá ni a ní ti bàbá náà ká sì má ní ti ìyá. Ibi tí wọ́n á ti máa fọwọ́ kí n ti ọba yẹn ń kọ́ ẹni yẹn a máa ṣé kò ní jẹ abala ìyá bàbá yìí. Ó lóun lọ́ máa kọ́hún ọmọ alérí fọwọ́ kí ni yóò ṣe kí lọ́ba ó ṣe kí yóò ṣe. Lọ́bàdà adúpẹ́ lọ́wọ́ yíyan wà nílé lọ́kùnrin lóbìnrin tí ẹ ń darapọ̀ mọ́ wa ari ń bẹ̀ yẹn lọ́kùnrin lóbìnrin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ètò yìí ọjọ́ sátidé sátidé junction of entertainment oríta fàájì lẹ̀tọ̀ yìí lórí instagram mo ráwọn tẹ̀mí lọ́kàn ọjọ́ kan official ore kọ́ńṣọ́lá emmanuel myself my sister haya don alaba ultimate ebo gẹ̀ngẹ̀ngẹ̀ 1 2 3 every time yo thank you ẹ ṣe adúpẹ́ tẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yín èèyàn wa nílé tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa báyìí tàbí tẹ bá ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ohun méjì mo fẹ́ kẹ́ ṣe sáré lọ download app wa distinct app ẹ lọ sórí google play àbí play station lórí fóònù yín ẹ lọ síbẹ̀ kí n download distinct radio app ẹ rí nbẹ̀ logo wa wà nbẹ̀ tẹ bá ti download gbogbo ètò alẹ́ máa gbọ́ oríṣiríṣi ètò lani lórí ìkànnì yìí tó jẹ́ wípé ẹ ní miss any of our segments pátá láyé ẹ ní miss ẹ mọ́ àbí kẹ́kàn tí ẹ darapọ̀ mọ́ wa lórí www.distinctradio.com ẹ máa gbọ́ wa kitekite tó bá sì jẹ́ pé ẹ sí níbi tí kọ̀ǹpútà wà ẹ sì fẹ́ kí fóònù yín kó máa já kó máa dún bí rédíò ẹ lè pè wá sórí 712-775-9167 tẹ bá pe nọ́mbà yìí your phone go turn to radio bí àṣà àwọn iléèbó oríta fàájì lẹ́tọ̀ bó ti rí gan-an náà ni wọ́n wí yẹn ìyẹn ni pé atọ́sí àkókò ìyá tètè fi ń tẹ̀mọ́ wa létí pé lórí ètò yìí a ní orí ọ̀fẹ́ a sì ní àǹfààní láti bá yín ṣe ìpolówó ọjà tí ẹ bá ń tà gbogbo òwò tí ẹ bá ń ṣe tí ẹ fẹ́ ká yóò mọ̀ kí ayé ó gbọ́ tí ẹ sì fẹ́ kí òwò kẹ́ ẹ ní àpamọ́ owó àti àṣejèrè owó dáadáa ẹ kàn sí ilé iṣẹ́ wa ní orí ìkànnì yìí distinct radio the number one community radio station mo ń tẹnumọ àwọn kọlá sọ bẹẹ àwọn ènìyàn náà kó pè wá bẹẹ 817-717-5685 òun náà ni nọmba tí ẹ lè pè tẹ bá ti pè wá sí orí eléyà àjọsọ àjọdúnàdúrà báwo ni ẹ ti fẹ ṣe owó tí ò yani lápò ẹ polówó ọjà ìpolówó òun náà ni àgúmọ owó lóríta fàájì ẹ máa bá wa kálọ ẹ jẹ́ ká tún gbé sókè ká tún fẹsẹ̀ rajó díẹ̀ ná ẹ̀yin yẹn wá nílé má yí kúrò thou shalt not touch 11 commandments. Yeah.
sílẹ̀ bíyẹ tọ́ta sílẹ̀ ló fìrà mi padà ọ́ kẹ́mi lẹ́yẹ kí n sílẹ̀ bájọba kí n fi lè máa gbé ní gbogbo ẹ̀rọ ọ́. Adepada sori eto orita fajile wa ori eto yi ni gbogbojo Saturday Saturday leto yi eyi ni agunmuwa ta mo fu isarin din gbogbojo Saturday Saturday a fe fi ohun kan to yin leti gege bi e se mo wi pe eto yi orisirisi awon eyan wa ni won kan si wa wi pe ki a ba won dogbon si asiko ti a nse se se mo wi pe lai si eyin ko le sawa lai sawa ko le seyin a ma n teti si ohun ti awon olugbo wa ba n fe lati ose to nbo lati ose to nbo eto yi agogo meji osan ni o je ko ni je ti ago kan ta mo nse mo opolopo awon eyan ni won ni dede agogo ta nse yen awon ma iwa lenu ise won si fe ka won je anfani ninu ohun ti a nse yo bere lati ago meji osan 2 pm central time 3 pm fun eyin te ba wa ni eastern to ba je nigeria lewa awa je dede ago mesan ale ayin odo yashali ago mejo na ni yo je bo ti ri gan na ni won ti se ni alaye fun wa yen ami ti anyway pe won lo di ni to ba ti di osu to nbo aso osu to nbo ti de bayi osu to nbo si ni ati osu ti a ma mu yi osu december ko to di pe ani amu odun agba ni agbara olorun ba ti fe da ti fi ba ti la sile pe a fe ma se olorun ko gba fun wa yo fun eyin na ni akoko o fun awa na ni ori ofe lati le ma ba yin soro tori awon opolopo won yen ni awon time te fi si yan awon sese n kuro lawon o ti dele lati bi ise go slow e ko po ibi ise la wa si wa o di si start ka to close eyin na le ja wa ngba ti e wa fun wa oni a se n gbe ori eto dara seun lori eto yi orita faji e ma je ka gbagbe a ma so fun wa pe a ni ori ofe lati pe ka ba da si eto bi o se n lo labala labala na ni teni na tun ma je ta ba n de awon abala kokan a ma se ojo opo wa sile 8177175685 oni number ti e ma fi pe 8177175685 oni number ti e ma pe ti e ma pe wa si adupe lowo yin olugbowo wa gbogbo awon ti o je wi pe ti e n se olugbowo wa lokunrin lobirin lọtun ati losi lori ikanni yi ti esin fun wa ni imorun bi eto yi yo se ladun ti o se larin gege bi won se so abala ti a wa bayi o ni abala faji laipe a o gbeyin wo abala towe sugbon ko to gba yi na ka ma fi faji ka ma sharandi abi bo si je ka gbo lati odo awon olugbowo wa nile agodo wa eyi ti a waju si na ni sugbon faji faji lo da gbogbo ona lo gba wa gbogbo ona lo gba wa baba se fe si mo ni mo ti so fun wa na ni bere pepe eto yi wi pe ti a ba fe polowo oja wa ti a fe ki ayo gbo ki arun ki o mo si awon eniyan gbo wa lati ilu Brazil a man ki awon brother wa lati Brazil Rio de Janeiro Alhaji Ibrahim Azan bakana lati Sweden Jaisimi Abradeolu Jaisimi lati bra lati Sweden ni awon ti ma npe wole be lati ilu Yashali awon eniyan wa nibe lati New York somebody tun le se gbo eniyan wa nibe brother Oje Wale lati Femi Oje Wale lati Chicago be na lo opolopo awon eniyan wa lati ilu Nigeria sugbon ko to de pe ba se nba lo e ka tun gbo ka gbo lati awon onigbowo wa e de ka gbo lati odo awon onigbowo wa Yamanite
shout it on the mountaintop. It's time to put on the garment of praise as the Celestial Church of Christ presents Jerimo Yama 9. It's a concert of praise and angelic rejoicing. Day, Saturday 14th of December 2019, 4 p.m. till 9 p.m. Join us for an unusual time of torrential blessings. Venue, Star Event Center, 2722 W. Alvin Boulevard, Alvin, Texas. Come and enjoy the music ministry of Ultimate Sake, Afiara, Tenten, Tosin, Shegmet, Tunde Samson, Owolabi Omoluabi, Yomi Benda, Alabawi, Queen Moumi, Tosin Aribisala, Oluwole Goodluck, Obara, Femuraco, Rex, and other great music ministers. Host, Region G Youth of the Celestial Church of Christ, Jerimo Yama Knight. The angels are full of joy in heaven. Jerimo The steam furniture to take barami wolu, ilesi a lal bari katin, ta furniture balode, to body onemo, to si lalope, be sofas, sectionals, beds, dining set, Asian pieces, at the decorations, lorisi di siara, luoti o gajara lo, bugwe yin tolon wabase se jogun le toto fun, tesin wa furniture to nyananti to wore si siregi balu budget yin, eme wule soko jina, the steam furniture ni eka lo, online shopping wani the steam furniture, en losi website yin www.ufusa.net awon alagba ta won to wa lagbegbe yin o si bayin fi moto kodele yin gbere gbere e pe distinct furniture lori phone won 9522126527 ke se darapo mo poye tin jafa ni furniture gbalode pelu wo poku lekan si number loro bani soro distinct furniture 9522126527 distinct furniture ilu leto rewa lele dumari gbe on le ti gbo yen pe ototo loro distinct furniture lara won ala agbateru eto yi ni won na ni ti gbo ti e ba fe se furniture kitchen cabinet lo ni uru ti e fe se be na ni e fe set inu le yi dining table dining chair lo ni uru elera online elera online e sato e lo sori app yen te ba ti pe won won je pe wa won je pe wa ototo loro distinct furniture o le tun ri yen be na ni aye se gba wa lori distinct radio e seun ese pupo olagun mo fe dupe lo awon eyan wa ti won darapo mo wa ti won wo bayi papa julo mo fe tun ja eyan wa si wi pe e tun le ma gbo wa lori YouTube bayi ati wa lori YouTube gbogbo na lo gba wa multimedia multiversatile ko si gbogbo nkan ti a le se e sha e wo distinct radio lori YouTube e ma gbo wa ni ketekete bayi e ma gbo wa mo fe ki alhaji alhaji triple ko alhaji triple triple alhaji almuftawa dekunlade ite ko we sese ero ese ten gbo wa bayi idowo korode lati Nigeria biodun bodunrin olaibi oluwa board mori embe ati lori Facebook ati lori Instagram awon eyan wa lati Nigeria ni bayi ti o ba je wi pe Nigeria le tin gbo wa e le pe wole ka se ojo opo tori asiko ko ba wa so re ka se ojo opo bayi te ba si fe pe wa lati ilu Nigeria ranti lati fi plus 1 ti Alaja Shukra ese mori yin Rosan Celestine ebuna fi ko Moshuku Uzoma mori yin na Alaji Fadojo Fadojo aye kan lo wa o Fadojo thank you my brother I see you and congratulations on the movie Fadojo movie very interesting kawo yan lo wo movie on YouTube ori eto lawa ori ta faji be na ni mo fi ko eyan dupe lowo awon brother wa Isaac Jola Yemi mo mo pe to ba to akoko o ye ke ina ko ti e ke yo si wa lori eto yi e wa polowo ile ise yin tori oro anbani se oro taxation ni e je ka ti e gbo e wa ba wa do po ka ba yin sowo lori eto yi ka ba yin sowo po ni ori eto yi agbo bi o ba se ma lo si lagbara Olorun a ba yin polowo oja yin ti ayo gbo orun mo eyin na si mo pe yes oluwa seun ajewo gba bi a tin ki won be na ni mo ki awon brother mi Oliver the Cock Bishop Segun Segun Bishop adupe ni owo yin Sam egbo Oliver why Sam ejigbo eyigbo adupe pe enjoy ni wa idowo korode omo mama ojo omo baba ojo ni ilu Eko Lohun thank you for joining every week bi e tin darapo mo eto yi Francis iwa
ese ti e no darapo mo ani ori eto loni thank you for watching and being there for us tori ngba ti e wa lose to koja laani ose yi gan papa awon brother wa honorable Yomi Lawal won fi oro distinct radio won fi sere rara that is the SLG that's the secretary to the local government Koka Aguda SCDA ni suru dere lohun anki ile nko o ona nko aburo ni wole wa eseun adupe ori oro wa ti ose yi ti a fe ki a ba wa da si ti ele pe si se ri pe a se eto Thanksgiving anniversary opolopo awon eniyan bawo lo se ri ni odo yin oni afẹ bi yin bawo lo se ri eto Thanksgiving bawo lo se ri lodo yin awon kan ni won gbe toki won awon kan ni awon ti e je toki ri awon kan ni ojo e ni awon lafani lati bere si dano bawo ni Thanksgiving se ri lodo yin e bawo da si 8177175685 8177175685 papa jilo awon eyan mi ni ile Nigeria lohun to je bi pe bi a se nse Thanksgiving ni bi la won nse lohun orisirisi ni a nri bi won se npa turkey na npa chicken ton npa goat meat yin wa Nigeria e le pe wole 8177175 ba le se oti gomelo le ti subu e je ka mo ni ile agodo wan bi si be na la wa yi distinct radio number 1 US Nigeria community radio eyan wa e se fun to ti e ni igbagbo ninu ohun ti a nse lai je wi pe wa nbe ko le sawa adupe pe okun mo se fe fi asiko yi dupe lowo gbogbo awon oludari ati awon awon osise decent radio to je pe ni gbogbo gba ta ba ti pe won bayi ni won ma nje wa ori ta faji ori eto na la wa yi adupe pe okun ni asiko yi je ki atun gbo fara ka fese raju die ka to gbeyin wo e ka to we O shade mi ke mi ke Omo si bala we lekushi O shade mi ke O shade mi ke Eri ka aya go tun ba ma de yesu na tin je ka maru O shade mi ke Aya bi ka maru de shino Ede ri ke President ebe baba ke yo Olo ya ba ko Mo fi be ju lat Ade ri ke bi ayo ju ba ma de Awon bi ore ku si won wa towo Tori de ni ke Ade ri ke bi ayo ju ba ma de Elele ti je a fi owo ko ri si ka No kabi esi ekushi Gbogbo baba ke ye o Jola anti welele towo Owo kan risika Elele ti jara fi hu Adele ku si oko risi Jola ti je a fi owo ko ri sika Ano ka bi esi ele ku si Ti le to wa ni gbogbo ojo Saturday
le yo ma waye ni dede ago gege bi mo se so ago meji osan ni o je 2 p.m. eastern central time lo ma je ago meta ni eastern ago meson asale ni nigeria ati ago mejo ni london lati ose to nbo pelu ase eledumare but I think he and Roda were one good day bros weekend enjoyment all the way weekend enjoyment all the way nice one yeni lati odo honorable yomi lawa thank you for being there but I think you were we pe ben on dupe lowo won ti won sese ndarapo francis iwajomo your my brother me what is say yan le de ukale mo kin o ibayin thank you lorita faji junction of entertainment ona ni awaye bawoni e ti se odun thanksgiving ni odo yin o la fe gbo lati odo yin se continuation wa nu eni tori awon kan loni lana won ni carry over won ni carry over thanksgiving I know that for lot enu mi ko enu mi ya igbo mi ku lenu abore lori eto yi orita faji junction of entertainment ona ni ati nkan si yin ni ojo saturday to ba ma fi di ose to nbo akoko yen o ma yi pada die nitori ibere yin ati amoran yin o na ni a wa ntele ki a le jo gbadun ara wa ajo ngbadun ara wa ni o eni kan ma se se mercy si awa ajo ka le jo gbadun ara wa ni ori eto yi daada oni a se fe se ayipada akoko yen die dede akoko meji ni central time ti ba ma fi je awa ti a wa ni Niger e ta fi wakati meje kun bo se ago mesan ni odo wa nitori eyin na pelu awon ti eni I ti wole nitori go slow apapa osodi go slow ona shango go slow to gate wa nbe awon ti wole ese fe ma gbadun eto yi abati awon ton darapo yi ejo e ba wa tun share fun afa na awon ti won si ni ori eto ni akoko yi kun le je igbadun re thank you very much lori eto loni ato fun wa e be se eto igbeyawo ni an se alaga ijoko an se alaga iduro an se eto mc iyen ti on dari eto adari eto mc master of ceremony eto si master of confusion mo tin so fun wa ni ose ita wa fin sararin din iyen won kan ni an ki be se baba yi o ti o ti e fe gbo mo ni ogun ta won lore o da fa attention o na ni enjoy yourself orita faji awon kan ni one life be ni eyin yan wa nile ta ba ri ise ti e ba nse ti e ba si fe ki awon yan ki won mo nipa re ori le nko ni o ohunkohun ko si ise to kere wa si ikoni lati wa polowo ipolowo o ni agunmowo gege be se mo owo tasere bayi na ni je ki awon yan jade jado ki won mo ohun ti e nse ki e mo ti won se e wa darapo mo wa ati wipe mo fe fi asiko yi ran yin leti wipe ajodun odun keje wa o n bo lona ani shirt te ma ba wara ani t-shirt to je wipe e ba wara $20 pere ni awa na wa si ni ebun ta fi sewo fun yin te ba ra nsin tori a fe order laipe yi e fi ke fi ran wa lowo gege bi ohun ti a nse to n lo lowo gbogbo e la o je ke mo sugbon ani t-shirt te le fi ran wa lowo $20 kan si wa a mi le sin ibi kibi te ba wa lori lede agbaye yo dowo yin awa na wa si ni ebun to je wipe a fi sewo si eyin na ni bayi gege bi mo se so akoko ba wa sore akoko ba sore e je ki a wo eka ti owe gege be se mo orisirisi na le mo ba pade lori eto yi e ma se yi kuro awa yo ba sha yo ba ga o awa yo be ya yo ba ga o awa yo be wa yo ba yo awa yo ba sha yo ba ni ola ju o pe Oh, I see the people go. Hey, hey, hey.
Asun yin kabo eyan wa gege be se ga se wi ori ta fajile to yi awon eyan wa gan ni won kan ti wa ton ni won ni the best of the rest ani un ton ri adupe tori ti ye ni igbagbo ninu ta nse Dr. Shola Adeoyi mo ri yin be yen aludari se ti NI radio laye ojon awon ni elohun mo wa fe ke mo wipe ati wa bala to we bayi gbogbo eyan wa ten darapo mo wa bayi ebun wa lolokan ojo ko ta fe se wo sin yin gege bi a se nbere wipe bawo le se spend the Thanksgiving bawo le se lo bawo le se je faji Thanksgiving mo pe Thanksgiving yi lati ojo ose kan le lomi ba fin se ti e sugba ti wa bala to we owe kini ti a o fi sori afefe ti a se fe ki eyin eyan wa ke pe wole lati face si o na ni bi igbo ko ba kan igbo bi igbo ko ba kan igbo bi igbo ko ba kan igbo ko wa pari e ba wa pari e owe akoko niyan bi igbo ko ba kan igbo e le ori ofe abi anfani lati ko idahun re si oju foran aka ti won ti aba ti won ni anfani daada oni pe ki e pe ki awon eniyan mi kan le tun gbo nti eri gege bi idahun re bi igbo ba kan igbo o lele iko lansa yi won ni ina re oni tan bi igbo ba kan igbo ina re oni tan okay e ma je ki answer yin ko ma wole e pe wa si ori eto 8177175685 bi igbo ko ba kan igbo kini idahun re e pari e je ka mo te ba pe ipe kan ti e pe lasan e ti je ebun ebun wa gba answer yin gan ebun le ebun ni nle ise wa na ni faji npo opo repete e seun awon yen wa nki wa lolokan ojo kan bayi mo fe ki Ayodeji Genesis Jolayemi on darapo mo wa laipe yi ati Isaac Adetayo Jolayemi awon na won wo wa kitikiti bayi eyin eyan wa ejo be se wo wa e ba wa share eto yi e ba share eto yi ejo eyin eyan to ba je pe Google ni gbekele le you can ask Google bi igbo ko ba kan igbo je ki Google ko se kini ko ran yin lowo owe akoko niyan abi ka sino keji si abi ka ni suru Arike super chanta o Ashawani ayo gbajumo o Ashawani Ola ogun koya o Ashawani Arike akin yanju Ashawani e ba mi gbe Ashawani hey, hey. Kadi tobe ati ti owo ko beru dori abajo ola fi soya asayo ruba ti gbogbo wa ni aki awon baba wa ti awon na sese n darapo mo wa Reverend Rogba Ijaye Makiwa Ijaye Makide mo mo pe nti won ni to le bi awon ninu ni ose ti ati mu pe kile le se to le bi yin ninu won ni beyin o baba won da si oro owo de egba ohun lo le bi awon ninu won na to tin so fun awon eniyan nisin pe e ma bi Reverend Rogba Ijaye Makide e ma bi won ninu o e je ka gbe eto yi laruge owo de egba o di dodon ati bere re olorun yo si ba wa pari re laipe laijina gbogbo be na ni yo di sise gbogbo be ni yo di sise rogba Ijaye Makinde be ni mun ki awon sister me from another mother sister Fubara oni enje osani enje Fubara anti mi pada from pataki igbati mommy mi ti won bi emi tan ni won lo bi awon fun father mi my noble sister from another father ni abibo ni beni ola gege be se mo yin yan wa enile awon Yoruba student wa won ti wa lori foran bayi gege bi mo se so e le pe wole abi ki e ko o idahun yin idahun si ohun ti abere si owo ti abere
owó yìí kí n tún ná sórí afẹ́fẹ́ lẹ́ẹ̀kan sí bí igbó kò bá kan igbó mo kí gbogbo àwọn èèyàn wa lọ́lọ́kanjọ̀kan tí wọ́n ń darapọ̀ mọ́ wa lórí instagram lórí instagram pàápàá jùlọ láti tí wọ́n ń wò wá ketekete báyìí láti nàìjíríà bí igbó kò bá kan igbó óyá bá wa dáhùn sí ètò yìí lórí ìta fàájì la wà yìí junction of entertainment ẹ jẹ́ ká gbọ́nra yá ẹ jẹ́ ká jó jó ń bẹ lẹ́sẹ̀. Ọba tó ṣọ̀rẹ́ fún mi ṣọ̀rẹ́ fún ẹ̀tọ́ ṣọ̀rẹ́ lójoojúmọ́. Ọba kọ̀ má ti kọ̀ lẹ́yìn. A fi rọgbọ́n ẹgbọ́n ẹlẹ́yìn aṣọ òótọ́. Kò jẹ́ rọnú ibi rárá. Má sí ikú gọ́. Adupe adupe pe okun ele alawo elila yen ni ohun awon malaika ni lori ita faji yi o na ni e ti ma gbo oniruru oniruru ede le le ba pade lori ita faji junction of entertainment bi ati so fun wa wipe a le se ipolowo ni ori eto yi alaga duro alaga joko mc eto
ati bawo ni a se fe ba yin plan event program planner lori eto yi oni awa mu ni okunkundun te ba fe polowo oja yin na bako na ara ise ti wa ni te ba ni eto te fe se why center te fe lo fun events ni cameraman ni camera crew ni ati oni photo ati gbogbo e o wa ni ile agodo wa ni bi gbogbo e sa kan gbele wa lowo keyin lo sun ta ba ti ba wa se tati judge se na duna dura ike bayi ni yo se lo bayi ni e se fe ki o lo bayi ni e fe ko lo eto ti e wa ba se olorun yo ba olorun gan lo ngba eto lo ngba eto akoso ni ori ohun gbogbo ta ba se polowo oja ta ba polowo to okuta ki wo mo oja ti okuta o ba si wo a je pe aje wo gba ni aje bu gbaje eyin eyan wa nile adupe te se wa loro kan ojo kan papa julo atun ti mu dj mo bayi to ba je pe en fe musical dj to chaprapra you know wo wa se tun po gege mo se so gbogbo orin la si play fun yin to je pe you will enjoy it bi asa won lebo inu yin gan yo dun wi pe ohun te nse o la rin o si dun je ka gbe ipe ra ba ti ni ipe kan hello e ma ku lo bi asiko yi o enle oruko yin ati bo le tin pe wa adekunle ade ite loruko mi kowe lati laji tu se kowe awa niyan e seun mo ni akoko ti ma fara wale salaja pese eto yi ni fully ni orita na lo ka mi mo orita to ka mi mo mu ase na se aji mi lo pelu double ati baba si jiya to ba yin to won mi inu mi se ndo e play ori tele ko ori yen ni kagbe asa yoruba laruge inu mi adun ba le ba da ko eni to ko Lala won Yoruba student wa kan ni Omidan Moreni keji lo nje lara won mo wa ti ako ni eko ide ati asa ni orin yi gan ko ti jade o se npo lowo o kan fun wa ni anfani o fun wa ni anfani lati ju sori afefe ni lati leyin eto yi ni eje elo ori ofe lati lo orin na awa na se sile fun yin lati beni eni anfani lati lo to ba je on ti efe o ti mo mi nitori mo pe yawo mi ni mo ni wa wo double wa wo yo ba mo se dun lenu double lo ni wa ti en ba wo double ni disco wo yo ba mo se dun lenu baba yo mo wa ni pe kin to wole ka to fi encourage awon eyan wa to be silent listener to po ju ninu awon eyan wa beni anfani wa ti gbogbo wa lati to wole o ko si pass ko si fail there's no correct answer ninu pe eyan to wole ka kan fi encourage awon ti won soro aye ati jo ni radio je asoro mo pe nisin radio n pe ti oju ese ni bẹ́ẹ̀ni ẹ̀ṣẹ̀ agbádùn ètò náà o ẹ̀bá wa túbọ̀ wá àwọn orin aládìídùn ká fi mọ́ ṣe fàájì àríyá sátidé wa o. ẹṣẹ ń gan àwa tiẹ̀ ti mú ńlá àti mú ní lóògùn oògùn ẹ̀jẹ̀ rúru ipe gbogbo ẹni tó bá ti ń bá wa darapọ̀ mọ́ ètò yìí ní ọ̀sẹ̀ èèyàn ń lọ rí dókítà fún blood pressure check up yẹn ò sí mọ́ tó bá ti ń bá wa gbádùn ètò yìí ẹ̀jẹ̀ rúru ò sí lọ́rọ̀ ẹjọ kẹ tó lọ yí a ó fi mo ní ẹbùn kan tí màá fi ránṣẹ sí yín tẹ bá ṣe tán bá wa fi àdírẹ́sì yín ránṣẹ orin kan wà tó jẹ jáde gbígbóná fẹlifẹli a fi ṣọwọ sí yín gẹgẹ bí ẹni tó kọwọ pé wọlé ètò yìí tẹ bá dẹ ní orin kan pàtó tẹ fẹ ká jù sí fún yín ẹ jẹ ká mọ ajá yín sí lórí ètò yìí. gbogbo orin irú orin máa fi jóyin bàbá ọ̀rọ̀ tèmi náà gbájú àná ni 22nd anniversary marriage wa. Ọ̀rọ̀ mi náà gbàjọ́ ní 16 gan ó gbá mi lára mu ni ó ti dédé máa tóyin bàbá ni. Olúwa ṣeun àjọgbé yín àjọgbé papọ̀ yín ò ní dàrú ọlọ́run ọba tó ti ṣe márèjì yẹn ní igi eléso lágbára ọlọ́run gbogbo àwọn èso orí ẹ̀ ò ní wọ́wé wọn ò ní wọ́ dànù o. Bẹ́yìn bá tán lẹ́nu mọ́mì bẹ́yìn tán lẹ́nu dádì náà wọ́n ní orí bàbá gbé. Àbí wọ́n jọwọ́ ṣe boys and girls náà bàbá nílùú bàbá. Àbí orí tàbí ṣe ìwé òkú kúrò lọ́rùn
abi gbogbo n bẹra bami ori ta bi se bo ko lanu mo ti e ni ohun kan ti mo ti e fe so tori lero eto yi ni gbogbo gba ni awon yan ma n bere pe kowe nko kowe nko eh nje le dahun igba ti kowe yi o wa tori ni gbogbo gba la ma n ri ti awon yan o ma n so si wa pe igba o ni kowe yi o wa sori kan ni a wa mo bo si je ah awodi kowe o re bara o re re ye eyo tori tori re na nitori bo le da na ni awon aye kan wa ti olodun ni pe ka tun fi sin awon aye na la si fi sese olodun lo latari pe ka toju awon eyan ti ori okudu e ka to fun ngba se olodun ba tun fun wa eyan da tun bo sori afefe a tun mo fi erin se ke awon omo iya wa lawon itan lala te ba gbagbe lori eto aroba oni bi ta fi ti ibi ta fi ti sin ibe na lati pada gbe ibe lati awon oluko kan wa ile yoruba ta ti menuba a menuba a tun wa pada sana ibi ti ori irun yoruba ti wa toro dabi pe lenujo meta yi school of thought meta lo tun ti jade nipa ori orisun ibi ti yoruba ti se wa bi ko yoruba pada de gbe na la na sori afefe awon yen wa n gbo yin ketekete bayi mo se mo pe won ma nireti Ẹ ṣeun. Ọmọ aráyé ò ní kọ yín o. Bẹ́ẹ̀ ti ń sọ bó ti ń dùn létí wa ni. Yóò mọ dùn náà lọ ni o. Kò ní kọ fún gbogbo wa àti fún gbogbo olólùfẹ́ Distinct Radio pátápátá. Wọ́n ní ẹjẹ́ akẹ́lẹ́bọ̀pọ̀ àná èèyàn tí ò kẹ́lẹ́bọ̀pọ̀ àná eléyìí ò ṣàyẹ̀rẹ̀. A kí olùdásílẹ̀ Distinct Radio. Ipa tí wọ́n ń kó wà láì. Kò sí ìtúṣe yìí níbẹ̀ kéèyàn ó fi àkókò rẹ̀ lẹ̀ kó tún mọ́ fi owó rẹ̀ lẹ̀ iṣẹ́ ọlọ́run ni wọ́n ń ṣe o ọlọ́run ni jó sú wọn ọlọ́run ni jó rẹ̀ wọn gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ yìí náà ọlọ́run ni jó sú yín ọlọ́run ò ní jẹ́ rẹ̀ yín ọlọ́run ò ní fi bú yín ọlọ́run ó mọ̀ fi yìn yín ni gbogbo àwọn èèyàn tí wọ́n ń tara yín yálà wọ́n ń tara yín rẹ́rìn ni wọ́n ń tara yín ìdùnnú ni wọ́n ń tara yín gbọ́ ọ̀rọ̀ ìṣítí ni gbogbo etí bẹẹ tó bá gbọ náà ọlọrun kó mọ fi ìdùnnú sáyé wọn o. Ìbáṣepọ̀ wa ò ní bàjẹ́ lọ́la ànábì. ẹ ṣeun. bàbá wà lórí ètò bọ́dúrà bá lọ báyìí náà a kàn ní bẹ́tí wí ló máa rí. Bẹ́tí wí ló ti rí ló máa rí. Àárọ̀ bẹ́tí ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun ẹ bá wa kí madam olórí láàfin wípé àwọn tá a ṣe 22 àwọn náà láà ṣe 23 àwọn ṣe 24 àwọn ṣe 25 torí olórí yẹn wàṣíù tó àgógó nìgò morúbọ ẹnu kẹnu má pa mí ó ní 22 23 lọ́rọ̀ lé ayé jẹ́ 23 24 náà tún ṣì ń bọ̀ lẹ́yìn 22 lágbára ọlọ́run àjọ ṣe tẹ̀mí ni. Kowe orin tí a fẹ́ jù sí yìí ẹ̀yin la fi gbélárugẹ óyá ẹ̀jẹ̀ àgbẹ̀ òkè. Alájàṣe kí náà tán bá wa fẹsẹ̀ rájò yìí. Torí ti gan la ṣe gbé jáde. Ìwọ ni mo fẹ́ máa jírí lójoojúmọ́ ayé ni. Olómi, sweetheart òní tèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́.
Ife o na ni afinba alaji kowe pelu aja seri ba won yo ayo 22 years in marriage ipe bi I think won be na ni oga wa ni ile agodo ni bi alhaji kesi badru awon na won ni awon ki yin o kowe se kowe eseun eku atileyin wa ni ojojumo ati ni gbogbo igba bi I think you are magic agbagbe orita faji o na ni eto yi junction of entertainment ni ojo saturday mo ti so ri pe oni agumu ti a wa nlo ti a fin se ara rin bi o ni oja darugbo lori eto yi eyin na lori ofe lati ba wa darapo mo e pe wa ni ori eto labala ti awa oni music request ipe oni ti e ba ti fe lati old school present school ati future school gan papa ni agodo yi o na ni o ti ba pade 817717565 817717565 oni number ti e o fe pe wole ba tin ki wa wi pe e se lose ose ti en darapo mo eto yi ola abi kini kudus olarewaji o se mori o nbe lati new york gege bi e se mo lori eto yi orita fajile to yi gugu sadisade gege bi so bi a se nwa ni abala music request owe na se tun lo labe a se fe ki awon yoruba student wa te ba le gba loni ebun wa ani bi igbo ko ba kan igbo bi igbo ko ba kan igbo oya kudus yoruba student oya e je ka gbo bi igbo ko ba kan igbo e le pe wa sori 817-717-5685 abi ki e ko soju foran te ba ko a o se kini ati ti pe a tun bere pe bawo le nse se thanksgiving yin bo le se bawo le se je faji se gbogbo re le se ni abi bawo ni turkey le se ni chicken le pa ni abi eran ni e je ka gbo e je ka wa mo lodo tawa awa o ye ka wa je chicken sugbon chicken kan wa ti o je pe okay se si wa call to the scene tori kile to mo ojo thanksgiving oni won gbe purple turkey mi ni won ji gbe purple turkey e ta ni baba wa ri ejo ati pe 911 le lori won gbe mi turkey turkey to ye ki mi se thanksgiving ni won ji gbe purple ni color e te ba ri o ni ye lara o lese meji atapa meji orisi wa lorun nigba ti won fi gbe o se se ki won ti ge ori e ko de se lo fun isua o ento ibitoro won ti su mi niyan turkey o se lo fun isua afrika fi se entertainment bayi na ni orita faji ni eto eto lorita junction of entertainment je ka tun dele agodo wa awon ti o je to se olugbowo fun eto yi olori gina lati new york mori e ya oya e je ka gbe soke je ka gbe soke ka fi
akinyin ni ẹku ètò yìí torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni ó darapọ̀ mọ́ wa tí wọ́n sì ń jẹ ìgbádùn ètò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ oríta fàájì junction of entertainment àwọn èèyàn fi ìbò sọ wọ́n ní the best of the rest in US àwọn èèyàn ló sọ olùṣesí bọ́lájí wọ́n ní ìgbà onílálálẹ̀ friday yóò wá sórí ètò láìpẹ́ láì jìnà àbí kẹ́sì máa tẹ́tí sí oríta fàájì lọ́wọ́lọ́wọ́ náà olórí jìnà ọ̀gbẹ́bọ̀ wọ́n ní owó tí a nà síta òun ni bí igbó kò bá kan igbó bí igbó kò bá kan igbó olórí ẹ dáhùn ìbéèrè yìí tẹ bá lè dáhùn ẹ á jẹ́ pé ẹ̀bùn yín di méjì nìyẹn ẹ̀bùn yín ní ti ẹ jẹ ní ilé agodo wambi àti tẹ bá ṣe lè pè wọlé lónìí á jẹ ẹ̀bùn méjì láàfíṣẹ ọsìn yín àríkẹ akọmọlédè mọrí yín ọtúnba olúyinka waheed ṣẹwà sórí yín wà ń bẹ wọn ní kíkí ni tán bá ní sórí yín wà ń bẹ akinyin ẹkú ètò báwo ni wọ́dà yín lọ́hùn àwọn ti los angeles nìyẹn ṣó ń tutù ni àbò ń gbóná àti ẹ̀rí òrùn bí lónìí kò tutù mínímíní bó ṣe máa ń tutù yín evangelist báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín. mo ń fi ọ́ pé náà tún kí àríkẹ́ akọ́mọlédè ni nítorí àwọn ni wọ́n ń kọ́ ọmọ ní èdè abidi ni láti orí ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ wá àríkẹ́ à ń yẹ lọ́sẹ̀ ọ̀sẹ̀ a ò ní ríra wa sá bí a ti ń kí ọ̀túnba waheed ìpè ẹ̀ṣẹ́ ẹ̀kú ìgbà gbogbo wa bẹ́ẹ̀ ni a ń fi ọ́ pé náà dúpẹ́ ní ọwọ́ àwọn brọ́dà wa láti canada ọ̀nàrẹ́bù gbọ́láhàn ọdúntàn mo ní àwọn èèyàn ń gbọ́ wa káàkiri láti canada wọ́n ń gbọ́ wa níbẹ̀ àwọn tán wà ní sweden náà wọ́n ní àwọn náà ń gbọ́ wa ìyẹn ni brọ́dà adéolú jaisemi láti sweden thank you àwọn sísá wa náà láti kuwait mo dúpẹ́ taiwo abẹjáde láti kuwait ìyẹn ni pé àwọn
weri weri ati very very awon na won tun gbo wa lati awon ti larubawa lohun e seun ten darapo mo eto yi ni ojo saturday ejo e ma je ka gbagbe sugbo ayi pada ti o wa nibe o na ni pe lati ojo saturday to nbo ago meji o na ni eto yi ma waye yen ni central time ti awa ti awa ni naija ati bo si dede ago mesan awa ta wa ni odo ya sale ago mejo a bo si agogo mejo ale asale e seun awa ti a ba lo bi se ati ni ore fe lati de ati jeun afun eyin ti ka ma gbadun eto loku ka ma se faji lo ka ma ba faji lo ati ni abala music request eyan kan ni ki won ba won fi orin Shino Peter to gbono a wa mo boya esi ni abi taye ijohun ike ite bari e ba wa ju si eyin na e le request e le bere fun orin te ba fe ka ju si bayi owe o n lo legbe owe ta pa o na ni ani bi igbo ko ba kan igbo ki le ro ko le sele ti igbo ba kan igbo original ogbe bo ni god bless you oya e dahun e bu wa nle fun yin lati je bi igbo ko ba kan igbo 817-717-5685 on the ero ti e o fi wole si ile agodo wa ni bi bayi mo fe fi asiko yi ki aburo mi Bobby of Batola to n se ayeye ojo bi e loni awon ni celebrant awon Scorpio ni e lotun losi ati e po to je pe November ina ni e ri pe osu to ni alubarika to si se daradara on the November mo ma pe ni boboski happy birthday igba odun kan ni emi o se pupo odun laye music request si won so emi na se shout out fun omo mi o labi igba odun kan ni tori mo nka 100 ni kan je si kan si ku o tun ja si 100 mi yen ni pe igba odun kan ni aseyi si amodun gbogbo awon ti abi ninu osu November patapata ati Yetunde Obatola ati Owora bi Obatola awon osu November ni oni gesset la wa fi si e ba ti bo sasiko ojo la si na seto awon ba ba le waye baye o popo le ninu November ni be lo se ri gbogbo awon ti abi ninu osu November Olorun yo da gbogbo wa si ninu November le awon ni gbogbo awon ti abi ninu November Olorun yo da gbogbo wa si ka to bo si music request yen ejen sare ki gbogbo awon eniyan wa tanti ba wa darapo mo eto yi ogida suzy afolasade lati ilu asango ota ni naija adekunle michael reverend adekunle michael rogba ijaye makinde ijaye makiwa idowu korede aki gbogbo wa bakan na ni mi o sale ni dupe lowo awon brother mi isaac adetayo jolayemi iyo monko eba mi dupe ni owo awon na pe won te fun yin lori ofe won fun yin laye lati ba wa darapo mo eto yi loni francis iwajomo honorable yomi lawal eku igba gbogbo honorable gbolahan odutan ati arike akomolede otuba wahid gbogbo ani aki pe eseun ni bayi ka tu sare de eka ipolowo wa ko to di pe awon eniyan ma ni se ba eni ka polowo ade polowo e ti e polowo oja wa ko to doro so lenu e ba so wa lenu e so 1 naira ni e ma wule so wa lenu e so $1 te ba so $1 awa so awon eniyan lenu lati ba yin da owo pa e je ka gbo it's a concert of praise and angelic rejoicing day Saturday 14th of December 2019 4 p.m. to 9 p.m. join us for an unusual time of torrential blessings venue Star Event Center 2722 W Alvin Boulevard Alvin Texas come and enjoy the music ministry of Ultimate Sake Afiara 10 Tosin Shegmet Tunde Samson Owolabi Omoluabi Yomi Benda Alabawi Kwimowumi Tosin Aribisala Oluwole Goodluck Obara Femo Rocco Rex and other great music ministers host Region G Youth of the Celestial Church of Christ Jerimo Yama Knights the angels are full of joy in heaven Labbaik Allahumma Labbaik Are you struggling to save for Hajj or Umrah? No worries. Al Muslimat International Travels has a savings scheme that allows you to save for the next Hajj or Umrah. Al Muslimat International provides affordable Umrah and Hajj packages with many years of experience. For more information, call us now at 682-999-8095. 682-999-8095. Al Muslimat Travels. Honesty is the best image. Ashew,
afojujule fe gbo o ese o osi bo se ma lulu tabi korin afojuju to ma dabi eni toni osi bo se ma lulu tabi korin afojuju to ma dabi eni toni oni kola je o se o omo pe teru ti de o shina pita so la afojuju afojuju ife si se o Eje lepe leyin mi Ejo wo kin lo pe ni creator Oludasile Mo ni kin lo pe ni founder Oludasile Oluwa shina business Oludasile afrojuju Ati so dele tele ri Ayo de papa dara da won ko le fowa go seyin ni Asiko awa youth re o kon ye binu wa For sure ni your chakro O si bo se ma dudu tabi korin afojuju to ma dabi eni toni O si bo se ma dudu tabi korin afojuju to ma dabi eni toni oni kola je o se o mo pe teru ti de o Gina Peter Zola Projuju Ah Projuju Impress is there ni abala music request no ni awa our brother awa lati Dallas Texas nibi brother kade olaguju woni ka ba ka fun awon ni tatalo alamu mo ti so fun wa ma je ka gbagbe lori kan yi abi nile agodo wa nibi old school wa nbe present school wa nbe ati future school ite ba ti fe te ba ti ni character gbe sori afefe a gbe sori afefe olowo button mi bawo ni se o e ti se se ko dun e ja gbo ni bubu oni ami la bubu ya bi ata yes ya ti won si were ru e ni bubu oni ami la bubu ya bi ata yes ya ti won si were ru ate do isun se eli ani re o loro ko ejo ati ma le bojo olohun elu iwe wa o Olorun mama ma je o se Ebi da ba foro wa si Olorun mama ma je o se Aba do ni kika loni to si tun pada dun e o bi pese Oluwa agbaya nune Asese ko oja na agbe o Asese ko oja na agbe o Follow
da ufuga awa lan lobe da ufuga o akaji oko wasila o akaji oko sara o akaji baba fatima akaji baba taju dile mi o akaji oko sara o olori egbe enire ni onile adeki le ni badan ogbele ola kale bi abi oba ogbele ola kale bi abi oba ogbele ola kale bi abi oba onile adeki le ni badan mo sọ fún wa mo ni ẹ o gbọ winni winni nílé agodo wa níbi tẹtàlù alamu ibà àwọn olóòní ti lọ ó ti yàtọ̀ sí àwọn ìwìnìwìn kí ló ń jẹ́ gbẹ́sẹ̀. ìwọ tí ò bá fẹ́ gbé bọ́dì wọn á bá ẹ sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ ti jẹ́ gbé jáde wá wàá gbé bọ́dì. ẹ ṣeun brother wa tí wọ́n play request yìí káàdì ọlágúnjú ẹ ṣe adúpẹ́ ní ọwọ́ yín ẹ̀yin lẹ́tún jẹ́ kí a tún padà sí ìgbà ìwáṣẹ̀ ẹnu wa padà wá sí ilé. Request mi náà tún ti jáde request mi ti jáde láìpẹ́ old school ni làwọn èèyàn dìde ń pè fún o lójú fọ́nrán fàtàyè olówó ń jọ àbí. olówó yọ mo fẹ́ kí Mr. Ade Adeyemi wọn ni good afternoon wọn kí wà nílé agodo wa ń bí ẹ ṣe àrí yín ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí tẹ bá ṣe ń gbọ́ ètò yìí ẹ máa bá a ṣe ẹ káwọn èèyàn tí wọ́n sì ń bí kan lè mọ ọ̀gbọ́n létà ó yá ẹ jẹ́ ká tún gbé sókè orin fàtàyè olówó yọ. bí àṣẹbí ń bá tún gbọ kò ní wọ́rọ̀ o tí ń bá tún gbọ ayọ̀ yín lẹ́nu. ṣé wèrè tó ń bẹ ń lé yín lẹ́ni kó wọ́pọ̀ mò ń bèrè ni ó yá sí mi tó ń bẹ ń lé yín lẹ́ni kó wọ́pọ̀ kẹ́ẹ̀pẹ́ rán. kábù ni díẹ̀ ká sí ìrìn ni bẹ́ ẹ bá fẹ́ bú mi ẹ dojúkọ mi gan ni. yusuf ọlátúnjì mẹ́sí olóyè ló ń gun kiri haruna ṣọlá mẹ́sí olóyè ló ń gun kiri ebenezer òbí tí wọ́n bí ṣojú yín mẹ́sí olóyè ló ń gun kiri sani aládé ọmọ adé ni ebi mẹ́sí olóyè ló ń gun kiri ọjọ́ wo lẹ́gbọ́ tí wọ́n fi kọrin jáde. ìyẹn la fi sọ pójú tí ò rọ́lárí ní sọmọ rẹ̀ nílá níyọnu èyí tó bá sì rọ́lárí ẹ̀yìn ò mọ̀ pé ọ̀la ò ní pẹ̀kun wọ́n sọmọ lé bàbá wọn. àbádàtú àbẹ̀gbé tó ń bẹ lèbúté mẹ́ta ìyá àrísí kátó aya bàbá àrísí ní mọ́tà ní kẹ́mọ́ kí ẹ sọ̀rọ̀ mi ìyá àtòyìn ò ní tẹ́ ìjọba mi káwọn aláàjì rìn dáadáa láàjì yìí sá. ìyá ò ní borun méjì ọmọ ń gùn tòyó ó wá kíkè mú wọn mọdù lórí yẹyẹ mi ò nílé dọ̀bálẹ̀ fún níwájú sanwó. ẹlẹ́wúrà wọlé olè ẹlẹ́gùnà wọlé ẹlẹ́wúrà wọlé olè ẹlẹ́gùnà wọlé ẹlẹ́dìyẹ òkókó wọlé alákọ̀ọ́lì gùn tòyótà ewúrẹ́ ló fi kọ́ àṣọ ti ń jalè tẹ́lẹ̀ ó tọ́ra tòyó ìyá ò ní borun méjì ọmọ ń gùn tòyó ó wá kíkè mú wọn mọdù lórí yẹyẹ lásán èmi ò nílé dọ̀bálẹ̀ oníwájú sanwó.
pataki pataki atari toni lu tinjale o ori lu tanjale ori lu tanjale ori lu tanjale ori lu tanjale tari rari atari ori lu tanjale me gbegba koja so ya te wa be josun kakiri e wa ni lagbaja se roju aye laka se igbese roju aye igba ta gbegba koja so ya te wa be josun kakiri wọ́n dẹ̀ jẹ́ fẹ́ kí n fẹ́ gbàgbé pé àkókò tí ẹ̀ bá wa ṣọ̀rẹ́ rárá rí pé eléyìí wọra ẹ ṣeun ẹni tó plé ẹni tó níka fún ọ ní request yìí àrípẹ́ ní ọwọ́ yín ẹni lè já gbàgbé ilé ẹni lè já gbàgbé ilé lágẹ́gẹ́ bí àwọn ènìyàn wa wọ́n ní ó dáa nígbà tí wọ́n máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ wá tí wọ́n máa gbọ́ àwọn oríṣiríṣi lórí tí a máa bá wa sọ̀rọ̀ lé lórí àwọn orin yìí ta ló kọ́ nígbà tí wọ́n kọ orin yìí ta ni wọ́n fi báwé ta ni wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ àwọn ò wá ṣe yànnà náà kíní ju pé kájọ ṣe fàájì kò sẹ́ẹ̀kẹ́ ìbúmọ́ kò sẹ́ẹ̀kẹ́ ìbúmọ́ ju kájọ ṣe fàájì lóríta fàájì junction of entertainment ọlọ́ọ̀gùn kọ́yà. Adúpẹ́ lọ́wọ́ àyìn ìyàn wa àti darapọ̀ mọ́ fún ètò tòní a lè máa dárúkọ yín lọ́kàn òjọ̀kan ṣùgbọ́n ẹ ṣe adúpẹ́ gbogbo yín láàrí àríkẹ́ àkọmọlédè àríyìn alájì adéyẹmí mọ̀fà alájì ìsọ̀rọ̀kọ yín lẹ́ni ṣe triple a ṣẹ̀ṣẹ̀ kówé ẹ̀ṣẹ̀ alàgbà káòdé alágúnjú ẹ̀yìn náà adúpẹ́ pé òkú lọ́wọ́ àwọn olùgbọ́wọ́ wa Jerry Moyama ni December 14 ẹjọ́ gbogbo tẹ bá wà ẹ̀yìn ara Houston ẹ̀yìn ara Dallas ẹ̀yìn ara San Antonio bá wa ṣe kẹ bá wa ṣe kíni kẹ bá wa fi àyè lẹ̀ fún ètò yìí December 15 ni yóò wáyé àkójọpọ̀ December 14 Saturday fún àkójọpọ̀ gbogbo àwọn ẹlẹ́sìn Kristẹni lápapọ̀ ẹjọ́ ẹ bá wa darapọ̀ adúpẹ́ pé òkun ẹ̀yin èèyàn wa nílé ẹjọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ bá ń wá olùdarí ètò tó múnádókò ẹ̀kan sí wa ń bí tó bá sì jẹ́ pé ẹ fẹ́ print ni ìwé into graphics bí àṣà àwọn ilé ìbò bóyá t-shirt lẹ fẹ́ print ni bóyá business card ni àbí flyer àbí poster àbí ilé ìjọsìn wa ń ṣàjọ̀dún ẹ wá fẹ́ program àbí brochure tí ẹ fẹ́ ẹ̀kan sí wa ń bí gbogbo ẹ̀ là ń ṣe pọ̀ lónìí iṣẹ́ tẹ bá ń ṣe ẹ jẹ́ ká mọ̀ kí a gbóhùn sókè kí gbogbo aráyé kí wọn mọ gbogbo bẹ ṣe ń ṣe lórí ètò yìí ká tó lọ a máa ń sọ wípé tí ẹ bá fẹ́ wakọ̀ kẹ máa mutí bẹ bá fẹ́ mutí ẹ máa wọkọ̀ thou shalt not drink 11 commandments ní gbogbo ọjọ́ ẹyin alájì mo ní evangelist. Asọ́dún ọ̀rọ̀ ó ní mú ní pé ọlọ́run ní àwé ni a kí gbogbo wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí lónìí lọ́sẹ̀ tó ń bọ̀ àwa tí a ò gba òwe tí a jù sí orí afẹ́fẹ́ a ní àǹfààní láti lọ bí fálẹ́rì tó bá di ọjọ́ Sátidé tó ń bọ̀ a sì fẹ́ gbọ́ owó yẹn sì wà ńlẹ̀ ó sì wà ńlẹ̀ nítorí ẹni tó fún wa ní ẹ̀bùn a ò fẹ́ kó ẹ̀bùn yẹn lọ a ò fẹ́ kó lọ sí ilé láti ṣe pé àwọn ènìyàn jẹ ẹ̀bùn yẹn ìbéèrè tó sì ní kí á béèrè gẹ́gẹ́ bí òwe òun náà ni bí igbó ò bá kan igbó bí igbó kò bá kan igbó parí ẹ̀ kí ló parí ẹ ẹ láǹfààní ẹ ṣe ní homework ẹ fi ṣe assignment ẹ mú lọ sí ilé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ má ẹ̀ka gbàgbé aago méjì ọ̀sán ní central time òun náà ni ètò yóò bẹ̀rẹ̀ gba ti ń kí àwọn ènìyàn wa tí wọ́n darapọ̀ mọ́ ètò lónìí ògidà ṣùṣì àfọláṣadé adékúnlé michael rọgba mákindé ìdòwú kórede isaac adétayọ jọláyẹmí fubara oníjẹ láti port harcourt francis wájọmọ láti ìrèlè local government that is ondo honorable yomi lawal láti sọrọ lérè kókàgùdà lcda honorable gbọláhàn ọdúntàn láti canada ní manitoba bákan náà ni àwọn sista wa àríkẹ́ akọmọlédè àti gbogbo wa ọtúnba waheed àdúpẹ́ ní ọwọ́ gbogbo wa àti kí àwọn aṣíwájú wa nú ká sọ̀rọ̀ ká sì bá bẹ́ẹ̀ kówé ṣẹ̀ṣẹ̀ ẹ̀kú ìjẹ̀gbádùn wedding anniversary 22 thank you very much lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ má yẹ ká gbàgbé ẹ fi ètò yìí sọ́kàn. ẹyin yan wa ní ọ̀la sunday ẹ pàdé wa ní aago mẹ́rin ọ̀sán lórí ètò orí ètò ẹgbẹ́yẹ̀wò ní aago mẹ́sàn-án ẹ ò ní ẹ ó fi yín náà ẹ fi ṣègbádùn ẹ ṣe àmàrin yín bá pẹ̀lú àṣẹ ìdùmarè ó dàbọ̀.
Jerimo Yamana, shout it on the mountaintop. It's time to put on the garment of praise as the Celestial Church of Christ presents Jerimo Yamana. It's a concert of praise and angelic rejoicing. Day, Saturday 14th of December 2019, 4 p.m. to 9 p.m. Join us for an unusual time of torrential blessings. Venue, Star Event Center, 2722 W. Alvin Boulevard, Alvin, Texas. Come and enjoy the music ministry of Ultimate Sake, Afiara, Tenten, Tosin, Shedmer, Tunde Samson, Oulabi Omoluabi, Jomi Benda, Alabawi, Kwimowumi, Tosin Aribisala, Oluwole Goodluck, Obara, Femoraco, Rex, and other great music ministers. Host, Region G Youth of the Celestial Church of Christ, Jerimo Yamanai. The angels are full of joy in heaven. Jerimo Yamanai, shout it on the mountaintop. Bi oko amuda ladun bi alaja mutili nko je bi awo re ni eji nda de baba taju din mi alaja kan bi baba ga ni yu mo gbo de bi ojo dila ti adi sanjo ku ma de lowo de awon oni ta ti won gbowo dara ni jo yen won se bebe fun mi eji nda de gbowo dara ni jo yen.